Ọdọọdún là ń rọ́ rọ́gbọ́, ọdọọdún là ń rọ́ mọ́ bí lórí àtẹ. Ọdún kan ò ní pé ká má ra òsá lórí igbá. Igba ọdún ọdún kan ni fún ọ màmá wa Abigẹ́lì Aya Solomon Ṣẹ́dùn happy birthday to you o. Ikú kan ò ní pa ọ́. O ní rò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. O máa fẹ̀yìntì jóúnjẹ ọmọ ni lọ́la Ilédùmáre. Abiodun Fáṣọrọ̀. Ọ̀rẹ́ àtàtà Fọláṣadé ló ní kí n kí yín délé bàbá tó bí yín lọ́mọ nílùú Gòrí. Màmá wa happy birthday to you o. Dúdún Yẹmí olójúbójú ẹyẹlé olójú lékeleke. Ọmọ Ìmẹ̀kí. Ìmẹ̀kí Òkúnláyà Ládé ẹni. Ọmọ ọwọ́ ọ̀sìn wá. Ọmọ ọwọ́ ọ̀sìn wọ̀nà dé. Ọmọ ìgbẹ̀jẹ lẹ́nu múyọ̀. Ọmọ ìwèrè màgbóòjò. Ọmọ onígbani. Ọmọ àjànà olúgbẹ̀rẹ́dé. Ọmọ àjànà. Àjànà olúgbẹ̀rẹ́dé ọ̀kan kìtìláta. Ọ̀ṣọ́mọ jagun bí ẹ̀rú. Ọmọ àṣẹ òró. Òró òjò gbàjàgbàjà lójú ogun. Ọmọ apàròkò dágbàlá. Kí ni kípátá àwọn ohun. Ọmọ mọlẹ̀ dẹ̀sán lọ́tún. Ọmọ mọlẹ̀ dẹ̀sán lọ́sẹ̀. Ọmọ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ máyẹ̀. Ọmọ ayé tẹ̀yìn o. Ayé tẹ̀yìn olúǹkan. Ọmọ òkè gọ̀ọ́gọ̀. Ọmọ òkè ìbùkún. Ọmọ òkè ayọ̀. O ní ṣẹ́kú. Ọwọ́ ayé ò ní ká ọ. Odiṣẹ́ ọdún ìwà ṣe mí sí. Happy birthday to you, màmá wa. Ẹni re ayọ̀. Happy birthday to you.